àbọ̀yè àbọ̀ ṣíṣẹ. Mo kí gbogbo àwọn babaláwo, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe lápapọ̀. Ìṣẹ̀ṣe ò ní parun. Ìṣítí ti òní, ohun tí ó bá ṣe ni bí àlá ni là ń dífá sí. Àṣàmọ̀ yìí ó dá lórí pé ká máa ní ìfura. Tí a bá ń rí àpẹẹrẹ, kí a tètè máa gbé ìgbésẹ̀ ní àsìkò tó tọ́ àti èyí tó yẹ. Nítorí bí ọ̀rọ̀ bá di àgàdàǹgbá tó bá di gágá tí a ò rí ojútùú ọ̀rọ̀ mọ́, Ifá òun là ń ké sí. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé àlá jẹ́ nǹkan gbòógì tó ń tọ́ni sọ́nà nígbà wáṣẹ̀ títí di àsìkò yìí, bó sì ṣe jẹ́ atọ́nisọ́nà, bẹ́ẹ̀ náà ni ó fi àgàgbàgà pẹ̀lú Ọ̀rúnmìlà ìlàbára gbọmọ Ègún. Nítorí Ifá, ọ̀rọ̀ ẹnu Olódùmarè tí Olódùmarè fi rán Ọ̀rúnmìlà wá sí òde ìsàlú ayé. Àlá ń wá gbogbo ọ̀nà láti má jẹ́ kí ọ̀rọ̀ Ọ̀rúnmìlà kó fi ẹsẹ̀ múlẹ̀. Bẹ́ẹ̀ ni Ọ̀rúnmìlà ní ìfura. Ọ̀rúnmìlà ké sí àwọn aláwo. Wọ́n yẹ Ọ̀rúnmìlà lóòkan ògbòwò, wọ́n dífá fún un. Eléyìí ni ó sọ ọ̀rọ̀ àlá di irọ́. Òun ló fi jẹ́ pé tó bá sùn, tó bá lálàá wípé àwọn lówó, wọ́n lò ó ń tòótọ́ ó di ìsàlú ayé. Tó bá lálàá wípé àwọn láya, wọ́n á láya. Tó bá lálàá pé àwọn bímọ, wọ́n á bímọ. Eléyìí yóò jẹ́ kí ọ̀rọ̀ Ifá kó ní ìfẹsẹ̀múlẹ̀ mọ́. Òun ni Ọ̀rúnmìlà bá gba oko aláwo lọ. Nígbà tí Ọ̀rúnmìlà tó dé ilé aláwo, Ọ̀rúnmìlà ṣe ètùtù. Òun ló fi jẹ́ pé àwọn aláṣọ àdá wọ́n yí ọ̀rọ̀ àlá wọ́n yí padà. Ó jẹ́ pé tó bá lálàá wípé àwọn lówó, á di pé wọ́n ń kú. Tó bá lálàá pé bí àwọn ìjọba, á di pé bí agbègbè tí wọ́n ń dù ó máa bẹ̀rẹ̀ lẹ̀. Nígbà tí pé gbogbo ọ̀kan yẹn tó yí padà sí òdì, àlá ní ewu leléyìí. Òun ni àlá ó bá sá dìde, ó lọ fi ọ̀rọ̀ ẹ̀ lọ Ifá eléyìí nínú odù òtúá méjì. Ó ní mo ṣe mo yó adáfàlà èyí tó máa fojúmọ́ tó máa ráyé jẹ. Ẹ̀bùn kan yá mú ṣe wọ́n lè àdé nìkan tó lówó. Ẹ̀sọ́ aláǹkúrọ̀tọ̀ wọ́n jẹ. Ẹ̀sọ́ wọ́n lè àdé nìkan dáláyà. Ẹ̀sọ́ aláǹkúrọ̀tọ̀ wọ́n jẹ. Ẹ̀sọ́ wọ́n lè àdé nìkan dọlọ́mọ. Ẹ̀sọ́ aláǹkúrọ̀tọ̀ wọ́n jẹ. Ẹ̀sọ́ tàlájá sírọ̀ o. Ọ̀rúnmìlà ló máa tó fi jẹ́ pé gbogbo ọ̀rọ̀ àlá tí wọ́n ń lá ó ń já sí irọ́ òun eléyìí, tó jẹ́ pé ti Ọ̀rúnmìlà òun ni ó ń ṣẹ. Kódà tí wọ́n bá ń lá àlá léra wọ́n á ní àlákàlà, òun ni ìjọ ńlá yẹn. Bẹ́ẹ̀ náà ni Ifá tẹ̀síwájú níbi tí Ifá ti ṣe ní àlàyé nípa àlá àti pàtàkì rẹ̀, tó fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ fi ṣe eré. Nígbà tí Ifá ń sọ nínú oṣù Ìkadẹ̀kẹ̀lẹ̀kú, ó ní èmi kí Ifá kí lè dá ìlósùn bẹ́lẹ̀. Wọ́n ní Ifá wá gbẹran. Ọ̀la Ifá kí lè dá ìlósùn bẹ́lẹ̀. Wọ́n ní Ifá wá gbẹran. Ọ̀túnla Ifá kí lè dá ìlósùn bẹ́lẹ̀. Wọ́n tún ní Ifá wá gbẹran. Ó fi jẹ́ pé ojoojúmọ́ lẹ̀ ń dáfá tí Ifá yín gbẹran. Òṣèré kọ́ orí àparò. Adífá fún Láṣínà. Adáfágbé níṣọkọ rẹ̀. Ẹ̀gbọ́n lọ́kàn yà mú ṣe. Wọ́n náà bọ́ sí àdìgbò ara wọn. Ẹ̀rí Agbe òun ni ọkọ Láṣínà. Láṣínà òun ni ìyàwó Agbe. Agbe òun ló sùn lórí àpẹẹrẹ. Nígbà orí àpẹẹrẹ, nígbà tó sùn lórí àpẹẹrẹ, òun ló bá jí Láṣínà aya rẹ̀. Ó ní àpẹẹrẹ tó ń rí nìyí o, báyìí àpẹẹrẹ tó ń rí o. Òun ni
Láṣínà ó ní nígbà tó rí báyìí kó o sì wá kú tọ àwọn babaláwo lọ wọ́n yẹ̀ lọ́kàn òwò òun lágbè tó bá ṣí tó tẹ aláwo lọ nígbà tó dé ọ̀dọ̀ aláwo wọ́n dé bá fún àgbè. Wọ́n ní ìwọ àgbè àlá kan ló lá àpẹẹrẹ kan ló rí ló ṣe bí àlá. Nígbà tó lálá yìí ẹnì tó kọ́kọ́ ta ni ló kọ́kọ́ rọ́ àlá yìí fún ó ní aya òun ni Láṣínà aya òun lòún rọ́ àlá fún Láṣínà tó jẹ́ aya rẹ̀ yìí àfi kó rúbọ kó ní ẹ̀rọ òbúkọ òun ni kó fi rúbọ kí ìwọ àgbè tó jẹ́ ọkọ ẹ̀ kó o fi àrùbá adìyẹ kó o fi rúbọ kí ikú má lè yà yín o. Àgbè lòún gbọ́. Nígbà gbédélé ó jíṣẹ́ fún aya rẹ̀ Láṣínà. Nígbà ó jẹ́ fún Láṣínà aya rẹ̀ yà wọ́n ní ìwọ ni kó rúbọ kó fi ẹran òbúkọ kó fi rúbọ kóun náà ní àrùbá adìyẹ kóun náà fi ṣe ètùtù o. Láṣínà pé báwo la ṣe jẹ́ kó máa fi òbúkọ rúbọ ṣé òun ò dáfà ni àbí òun ni òun lálàá àbí àlá tó lágbọn àbí òun ni òun láàsí. Wọ́n ní tọ́jú nìyẹn kó fi òbúkọ rúbọ kóun dẹ̀ fi àrùbá adìyẹ rúbọ. Láṣínà kò gbọ́ kò dáhùn ó sọ díjà ó bá àgbè ó bá ìjà yìí pọ̀ pé wọ́n ṣe olùdí nìyẹn. Ẹ̀rí kò tó ọjọ́ bíi ijọ́ mélòó kan òun ni àìsàn bá dé sí Láṣínà. Fún mi àìsàn ìdé sí Láṣínà wẹ́rẹ́wẹ́rẹ́ bíi àwàdà ni òun ni Láṣínà ó bá lọ ó di aláìsí. Àgbè wa rántí pé wọ́n fi gbọ̀yìn fún wọn o wọ́n ní kó òun rúbọ tó Láṣínà yìí o. Gbọ̀dá àṣé nǹkan tí wọn bọ́lá wọn sọ àṣé tó máa ṣe sílé eléyìí wọ́n dẹ̀ sọ fún wọn wọ́n dẹ̀ sọ fún ìyàwó òun náà. Òun náà gbé ó bá yẹn láwo ó bá yẹn sódì ní òun màrí Láṣínà mọ́ o ó lójú kó fọ́nfọ́n ó ti fó fọ́nfọ́n. Ifá tó ń tẹ̀síwájú tí a bá ń sọ nípa pé ọ̀rọ̀ tó ṣe ni bí àlá là ń dífá sí kì í ṣe gbogbo ẹ̀ náà ni àlá téèyàn sùn tó lá lójú oorun. Eléyìí téèyàn rí tó jọ àpẹẹrẹ tó sì rí lójú òun náà wà níbẹ̀ nítorí Ifá sọ nínú odù ọ̀sátòrúpọ̀kẹ́ àwòdáfẹ́wú adáfẹ́wú ògèlè ọmọ ògèlè ọmọ ògèlè ewu ti lọ bálẹ̀ ayé ẹ̀bọ̀n náà kó yá mú ṣe ewu òun ti lọ bọ̀ sí ìpínlẹ̀ ayé. Wọ́n ní ewu ilé ayé tó ń lọ yìí kò rọrùn kó rúbọ ilé ayé ò rọrùn ewu ni ẹbọ kí ni òun bá ewu kò rúbọ. Nígbòdì pé ewu ń bọ̀ láti ojú ọ̀run wá sí ilé ayé ó pàdé ikú lójú ọ̀nà ikú bá kó sí ewu nínú. Nígbà tí ikú kó sí ewu nínú ewu bá dílé ayé nígbòdì ilé ayé tó pàdé tí wọ́n rí tó ó dílé ayé wọ́n rí ewu nígbòdì pé wọ́n rí ewu ewu rèé ọ̀sà wọ́n bá lọ pé àwọn àgbààgbà wọ́n àwọn tọ́wọ̀n rí o ewu tọ́wọ̀n rí ìbádìí ó yà wọ́n lẹ́nu ṣé kú leléyìí ni àbí òkété àbí kíni. Ìgbà tí wọn àgbààgbà tí wọ́n dé wọ́n rí pé eléyìí tí wọ́n rí òun náà pè ní ewu. Wọ́n ní a kì í rí ní ọ̀sán àbíkọ́ ti máa lọ dáfà o tó bá ti rí irú nǹkan báyìí lọ́sàn eléyìí ó yà ní lẹ́nu ó ṣe ní bí àlá eléyìí ó jẹ́ nǹkan ìyanu àfi kí wọ́n tètè máa tọ aláwo lọ fún ọdún dáfà sí o. Wọ́n bá tọ aláwo lọ wọ́n bá tọ aláwo lọ òun ló fi di pé tó bá rí ewu ní ọ̀sán àpẹẹrẹ burúkú òun ni àgbọn tí máa lọ ṣe ìwádìí lórí kó máa tọ aláwo lọ. Òun náà wí wọ́n tún máa ń fi ń sọ wọ́n ní a kì í rí ewu lọ́sàn-án ohun tó bá jẹ́ pọ́n fi rí ewu lọ́sàn-án àpẹẹrẹ tí ò dáa ni àfi kó máa tètè máa ṣe ìwádìí lórí ẹ̀ báwo ni lè ṣe jẹ́
òun ló fi jẹ́ pé ẹbọ tí ewu tí ò dẹ́kun ní àná ìyẹn pé bá ti rí ewu ó di kó máa yọ igi kó máa yọ àdá kó máa yọ pónpó láti fi pa ewu. ọ̀nà tó bá ti rí wọ́n rí lọ́sàn-án àfi kó wọ́n ṣe kí ni kó máa pa ewu o. òkú wa ní irú àpẹẹrẹ wo eléyìí fẹ́ ṣojú fírí ó fẹ́ ṣe lójú fírí bí àìlà o òun náà dídọ́ àti gba oko aláwo lọ.